Interestingly, when I was in secondary school and they taught us government, they always spoke about rule of law and no one is above the law. But Kaj, I've seen over time and over several administrations, the executive tried to detach itself from the actions of law enforcement agencies and different governments. So we saw the likes of Daily Trust shut down. I mean, the last administration, just last year, our station AIT here was shut down and we had to go to court. We saw, like you said, the Supreme Court judges who were assaulted and attacked by law enforcement agencies. And so it's across board in the last 22 years, which is almost not very different from what we saw in the military era. Different parties, same strategies, same story. What do we need to do, especially as a political strategist, to enshrine rule of law and actually implement it in our democracy? Thank you. This particular question is apt for Nigeria of today. Because today you actually have the president involving himself in treasonable acts. Treasonable acts, I would say he's encouraging terrorism. When you refuse to act, you are in breach of the law. Today we have people who shoot down aircrafts, kill our soldiers. Went to the market the other day in Goronyo and killed over 149 persons. About 1 hour to the market's closure. They got there and it was an ethnically instigated action, as they have confessed. But the president does not act in line with the law because of the ethnic affinity he has to those who committed this crime. You see that? So the president have allowed a breakdown of law and order in Nigeria to the extent that The Economist listed our country as the center of a criminal enterprise at the heart of Africa. And that's why I'm telling people there is a problem. We have in Mali, the Fulani fighting the Dogon. We have in Senegal and Gambia, they are fighting the Bambara, the Wolof, the Mandinka. In Nigeria, killing the Hausa. The Yorubas form a Moteku against them, killing the TV. The southern governors said they will not have Northerner as president because of that strategic security consideration. Now I see some of our elites don't understand the seriousness of the current slow motion war, which I will tell you, President Buhari is part and parcel part of it. That's why since he doesn't act, that means he approves of the ongoing slow motion war by his people. How would you not call a man who terrorizes the country a terrorist? Why won't you call him? He terrorizes the country. He kidnaps school children. He kidnaps soldiers. The leader of the Zala sect said his people will soon acquire an anti-aircraft gun. And the other day, the Wall Street Journal said they did acquire. Nigerian army did pay money to them to retrieve the anti-aircraft gun. President Buhari, meanwhile, will do nothing, just deceitful rhetorics. That sees him in contravention of the law for ethnic considerations. Now that, the rule of law has been thrown to the dogs. Why are we doing this? And that's why I do agree with the governors who met in Lagos, in Enugu and Asaba, and said, for the sake of the country, nobody from the north should be allowed as president because none of them can stop the current Fulani insurgency. I stand on that, and that's why I speak in regards to national strategic security needs. We should not joke. There is a war on. Nigerians should wake up right now. If Nigerians are killed in Newman, Bachamas are killed, they are Nigerians. If thieves are killed, forcing Governor Autumn to cry, those are Nigerians. If Birams are killed, and today you have some 7 villages in IDP camp, those are Nigerians, we should care. If Adaras and Bagis are killed in Kaduna, we should care. If Hausas are killed in Maru, in Anka, in Dangobe, in Esedau, in Malele, in Basali, in Dutsema, in Kankara, in Musa, we should care. If Hausas are slaughtered in Goroyo, we should care. The president keeps silent because the people who are committing the killings
are his people. I said it here about a fortnight ago. It took the death of General Abacha for Sergeant Rogers to come to the Buta panel to confess that the government are the ones doing the forced flag operations to pretend it was Nadeko people. Today, we've had over 170 violent actions in Southeast. No single arrest. Because the arresting authority are also in line with those who commit these crimes. Southeast or Northeast? Southeast, I'm talking about. So if the president stays hands, what do you expect? They are going against agitators for a better society. They are not going against those who are currently committing violence against Nigerians. And then they find rhetorics to stay away from responsibility. The president and those around him are in contravention of our laws. Sorry to interrupt you. I'm not holding brief for the presidency. The presidency would tell you that Nigerians asked for the head of the military apparatus to be changed, and this was done. Just in the last one week, they'll tell you that another Tucano jet has been delivered. And so what precise role should the president take? Are you saying he should speak up it about is one thing to acquire equipment. Do? It's another thing to give directives. I tell you. A military general told me if the president said they should stop the violence, they will do it in less than 28 days. I said, how would you do that? He said they will first follow Governor Ganduje's instructions that those Bororo Fulanis that are coming with guns should be stopped. Nobody should come to Nigeria with guns. Because when you have gun in the bush and nobody touches you, the gun is like an aphrodisiac. You start thinking of what to do with it. But in this case, we have heard the New York Times, the Wall Street Journal saying generals actually sell weapons to these people. How come the ones who have now blown up our trains, nothing has been said? So it is not the acquisition of the fixed-wing aircraft that is the issue. No, it is having the political will to tell those in Kaduna, stop the terrorists from taking over the vicinity of the airport. I went to Kaduna. Right as I got through Cow Market, going into the airport, left and right after the airport, there were all these terrorists. Heading towards Briningwari, from there to Huntua, from there to Pandagali, into Alawa, at the back of Alawa, Godongona. That's where they must stop in Godongona. If they are in Dogongona, and I know, and you can assess Dogongona when they kidnap people on the Tafa area of the Abuja-Kaduna road and force them to walk by feet for 8 to 12 hours into Dogongona. If I know that, and I know Dogongona is at the back of Padogani, at the back of Bridingwari, at the back of Alawa, why wouldn't the government know? So the government knows, but the government stays hands. If the army is allowed to do their work, my brother, our army will do their work. How come our very efficient police have not arrested anybody in over 170 violent actions in the East? Well, again, we appreciate how passionately you've spoken about the issues going on, because there's no denying that there is insecurity in the nation. It's a war zone in supposedly peace times, and Nigerians really need to wake up to the reality, and I believe our government needs to do so as well. But it is... we need to also speak up that the allegations that you have made here today, calling the president a terrorist and all these other allegations, that he's aiding terrorists. By refusing to act, the president is terrorist. By refusing to call the terrorist, he finds language and those around him to pain, to shake him from responsibility. So these are your opinions and not the opinion of African Independent Television, which is in line and broadcasting in line with the NBC code. But let me bring Sorry.
Republic àdúrà òmìnira adé. Òmìnira náà ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi àdúrà òmìnira adé. Orílẹ̀-èdè mi àdúrà torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi àdúrà torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. Ọjọ́ kan ló tó ń bá ìyà tó jọmọ fọjọ́ pípẹ́ bí ọ̀pọ̀ ọmọ ṣì wà lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi àdúrà torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire bí lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni ọlọ́dún tó mọ àrè á dì yín mú. Àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀ kí a dira wa mú nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, adọ̀bálẹ̀ gbalaja a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, a fi orókún méjèèjì kúnlẹ̀ a kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódùn tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn
àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀. Kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣàngọ̀nà ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe. Ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn. Kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i. Kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i. Kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira adé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira adé. Kai máyì kú ò ìjìnlẹ̀ ẹ̀fẹ̀ ni mò ń gbọ́ lọ́wọ́ ó ń dùn ó ń dún ó ń kúrìrì ó ń sinmi ìjìnlẹ̀ ẹ̀fẹ̀ mẹ́tẹ́sẹ̀sì mẹ́mà lìsì 1820 soka karamidere ezen youth nílùú Istanbul orílẹ̀-èdè Turkey la wà ẹ̀ máa gbọ́ wa. Ẹ̀kálẹ́ ẹ̀yin èèyàn wa nílé ṣe dáadáa la bá lé o mo kí yín ẹ̀kálẹ́ òní. Mo kí gbogbo ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá wa lórí ètò lónìí. Mo kí gbogbo wa wípé a kú iṣẹ́ takuntakun. Ọlọ́run Olódùmarè ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run kò ní jẹ́ kí a ṣe lásán. Ẹ bá wa share ètò yìí ẹ̀yin tí ẹ ń wò wá nílé ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́ etí tí ẹ fi ń gbọ́ wá láṣẹ Èdùmàrè kò ní di o. Ìjìnlẹ̀ rédíò lélẹ́yìí lórílẹ̀‐èdè Turkey Ìjìnlẹ̀ Marcus lórúkọ tèmi kí gbogbo yín pẹ́ káàbọ̀. Ètò alẹ́ òní ó máa jẹ́ ètò tèmi àti tiyín lọ́nà wo gbogbo ètò tá a ti ń ṣe tẹ́lẹ̀ ètò wa náà ni ètò èmi àti ètò tiyín náà ni ṣùgbọ́n lónìí ó máa yàtọ̀ díẹ̀ torí a máa fi àyè sílẹ̀ fún yín láti pè wá wọlé sí orí ìkànnì yìí lónìí láti jẹ́ kí àgbọ́ èròǹgbà ọkàn yín. Igi kan ò lè dágbó ṣe ó ní ètò alẹ́ tòní. Ẹ bá wo àkọlé ètò talẹ́ tòní tó sọ wípé finally Nigeria has finally been divided. Nigeria has finally been divided. Ó ní ohun tí a fẹ́ gbéyẹ̀wò.
ìròyìn kọ̀ọ̀kan ìròyìn kan wà lánàá tí a kà síra wa létí tí a kà síra wa létí bí tí gbogbo wa fi ojú wa wò ó orí ibi tá a ti máa bẹ̀rẹ̀ lónìí lélẹ́yìí fún àǹfààní àwa tá a ṣì gbàgbọ́ nínú one Nigeria mo nígbàgbọ́ pé by the time tí a bá wo ètò alẹ́ òní tán ó máa ṣẹ̀ṣẹ̀ wáyé wa wípé Nàìjíríà ò kì í ṣe one mọ́ lóòótọ́ mo mọ̀ pé kò sí bá a ṣe lè sọ̀rọ̀ tó náà àwọn kan sì tún wà tí wọ́n sì máa gbàgbọ́ wípé ẹ jẹ́ ó máa lọ bẹ́ẹ̀ ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ kó má wàá dàbí n tó ṣẹlẹ̀ lọ́dún 2006 nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà ń ké gbàǹjarè tí wọ́n pariwo sí wa létí pé tó bá máa fi di ọdún 2015 tí Nàìjíríà ò bá ti pínyà ìṣòro ńlá wàhálà ńlá ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà gbogbo wa là ń ṣépè fún Amẹ́ríkà ńgbà náà láì mọ̀ wípé ó ní tágbàjẹ tẹ́lẹ̀kùn kó tó sọ wípé ìyá yí òun báàmì ẹtẹ́rí ọmọ aládé mo mà kíyìn ẹ kú gbogbo ìgbà ẹ sì kú ojoojúmọ́ bàbá mi odò àti dé mo kíyìn ọ ẹ kú gbogbo ìgbà ẹ kú ojoojúmọ́ bákan náà mi ò ní ṣaláìkí ìyá mi Ìdáyàtò Múráínà lónìí mo rí wọn lójú agbágbé ẹ ṣeun o ẹ kú ojoojúmọ́ mọ́ ẹ sì kú àdúrótì bá mi Dayọ̀ Ògúnlẹ́yẹ Adédayọ̀ ìyá mi Dayọ̀ Ògúnlẹ́yẹ Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ́yẹ mo kí yín o ẹ ṣeun púpọ̀ wọ́n ní bàbá ìjìnlẹ̀ Marcus ẹ kú ètò ẹ ṣé gan ni bàbá mi Alimi Faoud mo kí yín ìyá mi Oyètádé Blessing mi ò ṣaláì kí yín bẹ́ẹ̀ o mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín mo kí gbogbo àwọn tí a jọ wà nílé agodo lónìí pátá mo kí àwọn lọ́wọ́ bọ́tìnì wa lókè lọ́hùn-ún bàbá mi Emmy Ọládìméjì bí wọ́n ṣe ń gbé sókè tí wọ́n gbé wálẹ̀ àkàndùn ní mọ́ yín lọ́wọ́ láṣẹ Ọlọ́run ọba àwọn kámẹ́rámán wọ́n dúró gbagbagba lẹ́yìn kámẹ́rà bí wọ́n ṣe ń yí sókè ni wọ́n yí wálẹ̀ ẹ ṣeun o ẹ̀yin amójú ẹ̀rọ wa mo kí yín kú kàlẹ́ ńbẹ̀ bàbá mi James Lincoln mo kí yín sà mo rí yín lójú agbágbé lónìí ìyá mi Oyètádé Blessing mo rí lọ́ọ̀fù tẹ̀ ń jù lórí ètò ẹ ṣeun o àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ìyá mi Michelle Bello mo kí yín mà ẹ mà káàbọ̀ sórí ètò mo rọ́wọ́ yín lójú agbágbé Ọpẹ́yẹmí Dàda mo mà kí yín o mi ò mọ̀ bóyá bàbá ni bóyá ìyá ni mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò lónìí ẹ ṣé gan ni ìyá mi Michelle Bello wọ́n ní bàbá Marcus àjọ bẹ̀rẹ̀ Yorùbá Nation ní àjọ máa dé ilẹ̀ lérí láṣẹ Èdùmàrè àmì àṣẹ Ọlọ́run ọba bàbá mi Adégòkè Àkànní mo kí yín sà ẹ kú ojú ìwòran ẹ̀yin tẹ́ wò wá tẹ́ ẹ jẹ́ silent viewer mo kí yín ẹ ṣeun púpọ̀ ojú yín ò ní rí lédè yín láṣẹ Ọlọ́run ọba lórí àwọn kan wà tó jẹ́ pé wọn ò kí ń kọ́mẹ̀ntì wọn ò ní sọ̀rọ̀ wọn ò ní ṣe nǹkan kan ṣùgbọ́n wọ́n gbádùn ètò yìí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ń pè wá lábẹ́ aṣọ mo kí yín ẹ ṣeun ẹ ṣeun ṣeun mo ní mo dúpẹ́ pẹ́ òkun mo dúpẹ́ pẹ́ ọ̀sà ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ Yorùbá bọ̀ wọ́n ní ó burú jù kọ́lọ́ṣà òkò ní lẹ́rù lọ ẹ̀mí ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Yorùbá èmi ọmọ Yorùbá àwa ọmọ Yorùbá ẹ jẹ́ ká fọkàn balẹ̀ afẹ́rẹ́ dé ilẹ̀ ìlérí afẹ́rẹ́ dé ilẹ̀ ìlérí náà ṣùgbọ́n ní kòríta tá a wà yìí
ìkóríta ìrújú àti ẹ̀rù nínú aginjù tí ń gbé àwọn akọni mì. Ẹ̀dá tó bá padà ní kóríta tá a bá dé yìí onítọ̀hún gbé yóò padà parun ni, torí pé kò ní padà débi tó ti ń bọ̀ mọ́, torí aginjù ńlá leléyìí tí ń gbé àwọn akọni mì. Tó bá ti lè padà sẹ́yìn inú aginjù yìí náà ló máa padà parẹ́ sí. Irú wọn ló ń rámáyé, wọn ò ní jára alẹ́, wọn ò ní padà jára oko, kì í ṣe pé ó òótọ́ ọ̀rọ̀ leléyìí, torí òdodo ọ̀rọ̀ a máa rí bí ìsọkúsọ. Bẹ́ẹ̀ ni bá a ṣe máa sọ tí gbogbo ẹ̀ máa fi jóun náà leléyìí láṣẹ Ìdùmarè láìpẹ́ láìjìnà. Ó ń ṣọmọ lókù, bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú òkú òbí ẹ̀ láéláé. Ẹni Ẹlẹ́dùwà ò pa kò níbi lọ o. Àwa ò níbi kankan lọ, mọ́ṣáláṣí ni wá, àwa ò ríbi kankan. Ilẹ̀ Oòduà yìí làwa dìbò fún. A ti fi ohun ìní wa jìn fúnlẹ̀ Oòduà. A ti fi àsìkò wálé fúnlẹ̀ Oòduà. A ti fi ẹ̀mí wa lélẹ̀ fún ilẹ̀ Oòduà. Gbogbo ohun tó jẹ́ tiwa pátá ilẹ̀ Oòduà ni. Èmi ò wá mọ tàwọn tó kù o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá gbàgbọ́ nínú eléyìí, ẹ farabalẹ̀. Nígbà tá a bá bẹ̀rẹ̀ ètò yìí lónìí, tá a bá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ sílẹ̀, bá mi Débọ̀ Àwẹ́ mo kí yín o. Ẹ káàbọ̀, ẹ ṣeun púpọ̀. Mo rọ́wọ́ yín bẹ̀bẹ̀ ẹ ṣe jù lọ́ọ̀fù tẹ̀ jù láìkè. Bá mi Dayọ̀ Ògúnléyè, bàbá mi Alimi Fuad, mo rí yín bẹ́ẹ̀ ṣe jù lọ́ọ̀fù tẹ̀ jù láìkè yìí. Ẹ ṣáà máa bá wa share rẹ̀. Ìyá mi Oyètádé Blessing, bẹ́ẹ̀ ṣe jù lọ́ọ̀fù tẹ̀ jù láìkè yìí, àkàndò ní mo yín lọ́wọ́ láṣẹ Ọlọ́run ọba. Èmi ò ní padà sẹ́yìn. A ti rìn kọjá bèbè àlà. Ibi tá a bá dé yìí, a gbọ́dọ̀ padà sẹ́yìn. Nígbà tá a bá bá ètò yìí dé sáà kan lónìí, èyí tẹ́ ẹ ṣe gbàgbọ́ nínú wọn Nàìjíríà, ẹ tẹ̀síwájú o, ẹ máa múra sí i. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, Elédùwà bẹ̀ ọ́ o, má jò jábọ́. Ṣùgbọ́n bí báwa ṣe fẹ́ kọ́ o, ìfẹ́ tìrẹ ni kó ṣe. Tí dùgbẹ̀dùgbẹ̀ tó wà lókè yìí bá jábọ́, àtàbàrà lé, àtàbàrà oko, á mà kàn jẹ́jẹ́ mi ni mo jókòó mi o. Ní Nàìjíríà ti pín ọ̀rẹ́dì. Àwọn kókó kan wà tó fi hàn dájú gbangba kedere báyìí wípé orílẹ̀-èdè Nàìjíríà ti pín. Ẹ wo àwọn ìpínlẹ̀ tó wà lókè ọya. Wọ́n ti bu òǹtẹ̀lù ṣẹ̀ríà. Wọ́n ti àdọ́ọ̀tì ṣẹ̀ríà lọ. Eléyìí tó túmọ̀ sí pé lọ́dọ̀ tiwọn o, ẹ̀sìn Islam nìkan làwọn gbára lé táwọn gbẹ́kẹ̀lé. Ẹ̀sìn Islam ti tọ̀dọ̀ tí wọn ò fàyè sílẹ̀ fún ẹlẹ́sìn míì láti ṣe kíni, láti sin Ọlọ́run tí àwọn gbẹ́kẹ̀lé táwọn sìn. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Zamfara lónìí, wọ́n ti kọ ìwé sí gbogbo àwọn Kìrìsìtẹ́nì pátá wípé ẹ má ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní Zamfara o. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́jọ́ ọkọ yín, àbí kẹ́ ẹ fi ìpínlẹ̀ Zamfara sílẹ̀. Kí lẹ tún fẹ́ gbọ́? Kí ló tún kù tẹ́ ẹ tún fẹ́ wò? Ṣùgbọ́n nílẹ̀ tiwa o, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àtẹlẹ́sìn kan àbáláyé, àwa ò kí ń takora wa lọ́dọ̀ tiwa. Bó bá wù yín,
practice religion yín kò sẹ́ni tó máa mú yín irú èmi kìrìsìtẹ́nì ni mí mùsùlùmí níyàwó tí mo fẹ́ sílé aláàjà tó ti lọ Mẹ́kà lẹ́ẹ̀mejì nìyá tó bí i lọ́mọ bàbá tiwọn kó tó di wípé wọn wo ká ilé sùn aláàjì ni wọ́n ti lọ Mẹ́kà sì gbé ìgbé ayé ìrọ̀rùn ìgbé ayé àlàáfíà lóòótọ́ abágbémájà kan ò sí ajá má parí ni ò dáa àwọn àtẹnujà máa parí ẹ̀ kò sẹ́dá kan tó lè wà láyé tó lè sọ wípé èmi fẹ́ bá àyàn kan gbé lóṣù 6 láì táwọn síra wọn kò ṣeé ṣe ṣùgbọ́n láti fi hàn wá bí ẹ̀yà ilẹ̀ Yorùbá ṣe rí leléyìí aago 12 kù ìṣẹ́jú 18 lọ́dọ̀ tiwa bó ló ṣe rí lọ́dọ̀ tìyín bẹ̀ ẹ̀yin èèyàn wa ẹ má jọ jẹ́ ìnìkan lẹ máa gbádùn ètò tòní ẹ má sì gbàgbé lópin ọ̀sẹ̀ yìí lágbára Elédùà àṣà àti ìṣẹ̀lẹ̀ kóòtù òjire a máa bẹ̀rẹ̀ ètò ẹ̀ òwe lẹ́ṣin ọ̀rọ̀ báyìí lẹ́ṣin òwe Yorùbá bọ̀ wọ́n ní bọ́rọ̀ bá sọnù òwe báyìí là á fi ń wà níbi tá a ti máa bẹ̀rẹ̀ léléyìí lópin ọ̀sẹ̀ yìí fúláyà wa máa jáde lọ́la ẹ̀yin ọmọ kóòtù òjire tẹ́ ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dénúdénú tẹ́ ẹ sì fẹ́ kí Yorùbá bọ́ nínú oko ẹrú àti inú ìgbèkùn yìí ẹ lọ wo fọ́nrán tí ìyàwó MK Abiola tí wọ́n ṣe láìpẹ́ yìí ẹ lọ tún wò dáadáa òun lélẹ́yìí. òun ló ba ìlú yìí jẹ́ òun ló da ìlú yìí. now èmi àti wọn lájọ máa ṣètò ọjọ́ Thursday tó ń bọ̀ yìí láṣẹ Ọlọ́run yẹn ọ̀sẹ̀ tó ń bọ̀ kì í ṣe tọ̀la o. tẹ́ ẹ bá wá ní ìbéèrè tẹ́ ẹ fẹ́ béèrè ẹ tètè yá a máa kọ sílẹ̀ lónìí bẹ̀rẹ̀ láti wákàtí ìlọ ẹ bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ìbéèrè yín sílẹ̀ wákàtí kan sí 2 la fẹ́ fi ṣe ètò ọ̀hún tó máa rinlẹ̀ dáadáa ẹ gbọ́ wíníwíní lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí láti gbálẹ̀ wa o mo ṣe ń sọ kódà láì tiẹ̀ tí ì gba ilẹ̀ wa náà àwọn Fúlàní gọ́ọ̀mẹ̀ntì yìí wọ́n ti pín Nàìjíríà ọ̀rẹ́dì bẹ́ẹ̀ ni ìyá wa Michelle Bello wọ́n ní kámárì ní Paul wí bẹ́ẹ̀ ni ìfẹ́ tọ́lọ́ ni kò ṣe dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè kó má lọ jábọ́ bàbá wa Àwùjá Bello ti kọ́ngbà yẹn wọ́n ní ẹ̀yin lọ́balọ́ba ẹ̀bẹ̀ là ń bẹ̀yìn o gbogbo rẹ̀ yẹn rí joyè pátá ẹ̀bẹ̀ là ń bẹ̀yìn o ẹ̀bá fọ̀tẹ̀ sílẹ̀ ká gbàmọ̀ pọ̀ kó ṣe rẹ́gí ẹ̀bá fọ̀tẹ̀ sílẹ̀ ká gbàmọ̀ pọ̀ kó ṣe rẹ́gí ká má fìfẹ́ bára gbé ká má fìfẹ́ bára lò ká má fìfẹ́ bára gbé ká má fìfẹ́ bára lò ìlọsíwájú ọmọ Odùduwà kó lè ṣeé ṣe. Ó tẹ̀síwájú nìkan bẹ̀ ó kọ́ ó ní ẹ̀rọ ẹ̀bá jẹ́ kárò dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè kó má lọ jábọ́ tẹ́ ẹ bá fẹ́ mọ ábọ̀mì ni wọ́n ṣe fún bàbá Awólọ́wọ̀ lọ́dún 1987 ọdún náà ti pẹ́ díẹ̀ báyìí àsìnwó bí àná bí 1987 to 1997 ọdún mẹ́wàá ni 97 to 2007 ogún ọdún ni 2007 to 2017 ọgbọ̀n ọdún ó lé bíi 4 ó ti lọ sí bí ọgbọ̀n ọdún ó lé bíi 5 báyìí ìyẹn ni pé àwa náà tiẹ̀ ti yè àti gbìyànjú díẹ̀ ṣùgbọ́n ọ̀dọ́ ṣì ni wá a máa délẹ̀ ìlérí láṣẹ Ọlọ́run ọba a sì máa jèrè àti àǹfààní ilẹ̀ náà. ẹ̀yin èèyàn wa ká má fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọ́ péjọ torí lórí ètò wa àní máa dá yín lágara mọ́ àní máa dá yín lágara a máa ṣe
pàápàá bí àwọ bàbá oníṣọ̀nà a máa ṣe bí ó ṣe yẹ ká ṣe torí tó bá ti ń pẹ́ jù wọ́n ní a ò kí ń pẹ́ lórí imí ẹ̀dá tó bá pẹ́ lórí imí eṣinkéṣin a máa karù wọn mọ́bẹ̀ nítorí náà a máa ṣe lọ́nà tí ó máa fi gbayì nítorí pé ibi pa báyìí létí ti dùn ún gbá mọ́ o tó bá ti di pàápàá ó ti di nǹkan míì. nǹkan tí a kà lánàá átíkù tá a kà lánàá orí ẹ̀ la máa padà sí lónìí lórí the rehabilitation of Fulani Bill 2022. ọ̀rọ̀ EFCC à ń bọ̀ lórí wọn láìpẹ́ a máa wọ́n àwọn EFCC àwọn DSS àti SSS ètò wà tá a fẹ́ ṣe lé wọn lórí ẹ̀yin ọmọ Yorùbá láìpẹ́ láìjìnà Ọlọ́run wá sìn fún wa ṣe nírọ̀rùn agbára Ọlọ́run. ẹ jẹ́ ká wá wo ẹ̀yin tẹ́ ẹ ṣe gbàgbọ́ nínú One Nigeria wípé Nàìjíríà ṣì máa dáa. Kí ni rate of education nílẹ̀ north lónìí àwọn tó wà educated lọ́dọ̀ wọn mi rò pọ́n wọ 10%. nígbà tí less than 10% of their population tó bá jẹ́ stark illiterate ni wọ́n yet àwọn ló ń dominate gbogbo parastatals pátápátá. Education sector àwọn ni health sector àwọn ni gbogbo security wings wa pátá paramilitary sectors àwọn ni wọ́n wà ń bẹ̀. tẹ́ ẹ bá dé NNPC lónìí àfi bí ìpẹ́ wà ní Sokoto Kano àbí Borno. tá ẹ bá lọ sí airport wa lónìí àwọn ló dominate gbogbo federal government offices across the nation àwọn ni wọ́n wà ń bẹ̀ tí wọ́n ṣe agbátẹrù gbogbo nǹkan pátá from A to Z. àgàgà tẹ́ ẹ bá lọ sí seaport wa ń kọ́ gbogbo bọ́dà wa pátá àwọn ni wọ́n wà bẹ́ẹ̀ and less than 10% wọn ló wà educated. ẹ wá wo nǹkan tí wọ́n fẹ́ ṣe fún ọ yìí ẹ kàn envisage pé in the next 10 years báwo ni education level ṣe máa rí ní north. wọ́n ṣe léyìí to kill our education sector education system in the south. now nígbà tí 30%, 40%, 50% of their population over there tó bá wà educated kí 100% of our people in the southern part of the country were educated wàláyà lè rọwọ́ mú mọ́. wọ́n ti lọ ilẹ̀ wa ti di ohun ìgbàgbé. ẹ wá wo nǹkan tí Nàìjíríà ń ṣe fún Fúlàní lónìí. bàbá mi Adédèjì Túnjí mo kí yín sà. wọ́n ní how are you doing today my brother? This is Mr. Adédèjì ẹ ṣeun sà àlàáfíà la wà sà. ẹ kú ọjọ́ mẹ́ta ẹ kú kalẹ̀ káàbọ̀ sórí ètò sà. ojú wa ò ní fọ́ o láṣẹ Ọlọ́run ọba. ẹ bá wa ṣe àìtò yìí. now aago 12 kù ìṣẹ́jú 10 lọ́dọ̀ wa. tó bá ti di láago 12 ààbọ̀ gẹ́rẹ́gẹ́ á ṣẹ̀nu wa ní dédé síbí lónìí. ṣùgbọ́n kó tó di ìgbà náà mo fẹ́ kí a máa fi ọgbọ́n ká máa fi bá ètò yìí lọ torí mo mọ̀ pé onílàákàyè ni wá. Nigeria Fulani Rehabilitation Bill 2022. Why Fulani? Why not other region?
Why not other indigenous people? Tẹ́ ẹ bá fọwọ́ kan Fúlàní kan, wọ́n á pa ìyá yín mẹ́wàá. Ọpẹ́lọpẹ́ ọgbọ́n inú tí Yorùbá lò tí Yorùbá fi ń bá wọn ta. Ọpẹ́lọpẹ́ ọgbọ́n inú. Àìjẹ́ bẹ́ẹ̀ tó bá jẹ́ báwọn Biafra ṣe gbé tiwọn làwa ṣe gbé e. Á ti dogun, á ti dọ̀tẹ̀, wọ́n á ti tàgà wa náà ní terrorist. Mo gbọ́ fọ́nrán kan ní àárọ̀ òní. Àná ni wọ́n ti ju fọ́nrán yìí sí mi. Mo gbọ́ níbi tí bàbá kan ti ń bú Yorùbá, ọ̀dẹ̀ ni Yorùbá, ọ̀lẹ ni yín, ẹ lè ṣe tí bí ẹ lè ṣe tọ̀hún. Lóòótọ́ gbogbo èèyàn kan ló parí nílùú apárí tí wọ́n fi ń pọ̀ wọ́n lápárí o. Tẹ́ ẹ bá fẹ́ bú àwọn olórí, ẹ bú wọn sọ̀ọ̀sán. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ bú gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ẹ má gbàgbé pé ẹ̀yin náà wà lára wọn. Nígbà tẹ́ ẹ bá rí wípé ó ní nǹkan tó yẹ kí Yorùbá ó ṣe tí Yorùbá ò ṣe é, tẹ́ ẹ wá ti torí bẹ́ẹ̀ tẹ́ ẹ lo ẹ regret pé ẹ jẹ́ kan lára ọmọ Yorùbá. You are one of them automatically. Torí Ọlọ́run ò yan àwọn kan sọ́tọ̀ kó yà àwọn kan sọ́tọ̀ pé ìwọ yìí gógó o, òun ló gbọ́dọ̀ jà fúnlẹ̀ Yorùbá. Why don't you play your own part? Lead the battle. Some people are waiting for you to come up to command them. Create your own group. Let your impact be felt. Ẹ má di ẹrù yìí lé àwọn kan lórí. Bàbá Akíntóyè ló gbọ́dọ̀ ṣe é. Sunday Igboho ló gbọ́dọ̀ jà. Bàbá Àròpọ̀rẹ́ ló gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tẹ́ ń wò wá nílé yìí, Ọlọ́run fún yín ní ọgbọ́n àti làákàyè láti gbé ọ̀rọ̀ kalẹ̀ tó máa jẹ́ gbòógì, tó máa ní ìtumọ̀ jinlẹ̀ jù bá a ti lè rí bá a ṣe ń gbọ́ yìí. Ọlọ́run sì fún yín làákàyè láti sọ̀rọ̀ yìí. Ẹ lò ó. Ẹ dúró de káwọn kan wá sórí ètò kí wọ́n wá ṣètò fún yín. Kò sí tó burú jù tí gbogbo ọmọ Yorùbá bá dìde. Ìwọ ń ṣe ti èmi ń ṣe tèmi, gbogbo wa ń ṣe tiwa. Ìwọ tó wá sọ̀rọ̀ tó wá ń bú àwọn kan wọ́n ṣe yìí. Ìwọ náà ti fi tiẹ̀ sílẹ̀. Róòlù tó yẹ kí ìwọ náà ó play ẹ̀. Tí ẹ gbìyànjú kó o play part tiẹ̀ táwọn Yorùbá níyìn ẹ́. You can become Sunday Igboho of your own time. Níbi tó wà, you can become Sunday Igboho. Stop pointing accusing finger on some certain set of people torí wọn ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe on time. Nobody is earning salary. Kò sẹ́ni tó ń gbowó oṣù lára wa. Kò sí. Nígbà míì báyìí bó tutù ṣe wà nígbà yìí tó. Lánàá it was -5 here. Lẹ́ni it was 2. A máa dìmọ́ra bí àlùbọ́sà. A bẹ̀rẹ̀ sí ní ìgboro kiri ìgboro bí ìgbónára. À ń wá nǹkan oúnjẹ òòjọ́ wa lọ. Nígbà míì tá a bá délé lálẹ́, orí máa fọ́ wa, máa sán wa bí pé nǹkan míì. A rẹ̀ wá bí pé wọ́n ti jọ̀ wá nígi níta. Ṣùgbọ́n torí àwọn ènìyàn wa nílé, ó ní àwọn kankan, àwọn message, àwọn information tá a fẹ́ pass across. Ẹ jẹ́ ń ṣe wákàtí kan kí n tún bá wọn sọ̀rọ̀. Play your own part. Ìwọ tó ṣe fọ́nrán yìí, ìwọ náà gbìyànjú kó o play part tiẹ̀. Stop pointing accusing fingers on people torí pé wọn ò perform duty wọn. Kò sí anybody tó appoint wọn. Nobody ló appoint anybody to fight this cause. But because a ti wo wípé a ní option, the only thing tá lè ṣe ni wípé thank you so much Ìyá mi Michelle Bello. Wọ́n ní mo ti share fún 20 people. Ẹ ṣeun.
ọwọ́ yín kò ní gbọ́mọ sí láṣẹ Ìdùmarè ẹrù tàbí amáyé òkè tú wọn ò ní gbé ka yín mọ́lẹ̀ o láṣẹ Ọlọ́run ọba àkàndùn mímú yín lọ́wọ́ mà. So ẹ̀yin èèyàn wa a fi àwọn alálẹ̀ bẹ̀yìn aláwìroko àti aláwìrodò a fi bẹ̀yìn aya yẹyin sí tẹ̀nítẹ̀ní o ẹ̀ní rágó ẹ̀ní tàràkà ẹ̀ní tẹnugbó bí ọwọ́ láṣẹ Ọlọ́run ọba ẹ jẹ́ ká play party tiwa. Kálukú wa lọ́lọ́run ọba pè lílànà ọ̀tọ̀ọ̀tọ̀ the way bá a ṣe analyse program wa yàtọ̀tọ̀ síra wọn. Tẹ́ ẹ bá rẹni tó wà aggressive ẹ má bínú ìlànà tó ń gbàgbé tiẹ̀ kalẹ̀ nìyẹn. Tẹ́ ẹ bá rẹni tó ń búyàn ẹ má fi ṣèbínú tẹ́ ẹ bá lè wò ó ẹ fi sílẹ̀ ẹ lọ wò ó bòmíì. Tẹ́ ẹ bá sì rẹni tó yẹ pé ó tutù rọra fi rẹlẹ̀ ó fi analyse tí ẹ má sọ pé ó tutù jù. Wọ́n bá tẹ̀yìn bá lè play ẹ jẹ́ ká máa nìṣó. Tọ́ ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a lọ sórí ètò lónìí sàn-sàn. Ẹ wá wo àwọn nǹkan tí wọ́n ní fún àwọn Fúlàní lọ́dún 2022. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú number 1. Number 1, Nigeria will establish at least one new technical vocational training college in each local government area of the 90 states of the country that have indigenous Fulani population. Kí ni population Fulani nínú Nigeria? 3.9% ni population Fulani ní the whole Nigeria. Compared to the population of the Yoruba, the population of Igbo, but the priority has been given to these people ahead of every other people. And these people are not indigenous people of Nigeria. They are not indigenous people of Nigeria. But àwọn gogo ni wọ́n fún ní priority over ẹ̀yin tẹ́ jẹ́ indigenous people of your nation. Ẹ wá lajú yín sílẹ̀ tàlùbọ̀ wá kó wọ́. Ní gbogbo 90 states wọ́n ti wá sọ pé gbogbo 90 states tó jẹ́ ti north, even including Kwara and Kogi, wọ́n máa wá create technical vocational training college, at least one. Bó jẹ́ Fúlàní ẹyọ kan olówà ní local government kan, wọ́n create ó kéré jù one technical vocational training college fún Fúlàní ẹyọ kan yẹn. Wọ́n wá create ní gbogbo each local government tó wà ní gbogbo 19 states. But they never mentioned your tribe, and you are fighting for one Nigeria. You are a fool. A fool. Dead man walking. Or you walking dead. Okay, Jackie, when you walk dead man walking. And yet I believe in one Nigeria. You are just nothing but a fool. That is one. Let's go to the second one. Look at the state of our education across the country. Kò sí school kan tó jẹ́ ti government tó lè wà tí àwọn èèyàn lè boast wípé yes. Kò tiẹ̀ sí recreational facility gan ní school mọ́. Even classroom, tẹ́ bá dé environment in classroom or nothing to write home about me. Then talk of the hostel. But now because of Fulani, bó jẹ́ bí 10 Fulani ti wà in a local government, technical
training college máa wà ńbẹ̀ fún wọ́n lọ sí school rí wọn lọ sí school rí o kò sí ètò kan wọn wọ́n á ṣáà send ẹ̀ síbẹ̀ let my people go and after a year or two wọ́n graduate wọ́n gbé certificate lé wọn lọ́wọ́ ó ti tán wọ́n gbà wọ́n síṣẹ́ ìjọba wọ́n tì í kúrò bẹ́ẹ̀ yìí graduate. And remember, before the independence, Nigeria and Yoruba had over 5,000 schools in the western region. But in the north, they had, in the whole north, at time they had only 126 schools in the whole northern part of the country. But today, look at our state of education, the environment of our schools. Go to our tertiary institutions. Kò sí provisions mọ́ fún àwọn students. Kò sí iná, kò sí anything. Inú ẹkú kàkà báyìí làwọn students ń lọ sí school tí wọ́n ń orí mọ́ wọ́n ṣe gbogbo ẹ̀. Ní environment tí ò wà conducive yet wọ́n wà educated wọ́n lọ school wọ́n study wọ́n jáde after tí wọ́n jáde tán wọ́n ríṣẹ́. Wọ́n làwọn Fúlàní tí wọ́n lọ kọ́ technical vocational clinical college fún wọ́n á rọ́ wọn síbẹ̀. Wọ́n ò tí ì lọ wọ́n ò tí ì create àwọn kìíní yìí fún wọn wọ́n ti push yín aside ẹ ti di third class citizen in your own country because the Fulanis are the first class citizens. Then your elites àwọn olówó yín àwọn olórí yín àwọn ọba yín àwọn politicians àwọn ní second class citizen ní Nàìjíríà tẹ́ ẹ̀ bá mọ̀. Then you as aráàlú you are the third class citizen in Nigeria. Technical Vocational Training College for the Fulani Rehabilitation Bill. Wọ́n mú lérí o National Assembly buwọ́ lù. Then the second one, every Fulani man who hands in his weapons and arms will be granted automatic admission. They will be doing what? They will be granted automatic admission into one of these technical colleges where the government will feed. The government will field, the government will board, they will feed, they will board, and they will also do what? They will also train them up to the city and guide level in one vocational skill. The provision for the Fulani in 2022. And 2022 is less than a week or 2 weeks' time. One fancy boarding school. You know, my one bell 247 generation unepileptic, uninterrupted electricity. In order to work for one, my back to life one. And you will content with any political talk, youth in politics. They have political talk green. Eya atekun gbenu yara ayan le elomi te ba da sínú òkun wàláhì òkun ò ní gbé lọ ẹlòmíì eku ti gbé ó ti gbé ihò sí abẹ́ bẹ́ẹ̀dì wọn àtẹkùn wọn jẹ oúnjẹ tó bá gbọ́n jẹ́lẹ̀ báyìí tó bá jáde kó tó wọlé àti pékun nídìí ẹ̀. You are fighting for them. Ẹ gbé orí yín sílẹ̀ àwòdì wa ẹ ń dórí olórí àwòdì wa ń gbé tiyín lọ. Now, number 3, 6 mega cattle ranches. Not ordinary ranches, not ordinary ranches. Mega cattle ranches will be opened up across Nigeria where Fulani herdsmen can breed cattle within a collective commune. Such communes, we have veterinary clinics, abattoirs, schools, training centers. Shoto. Even near Sorok, one ní clinic. But clinic yẹn máa wà fún àwọn Fúlàní níbi tí wọ́n bá ti ń da ẹran wọn.
wọ́n create school fún wọn veterinary schools clinic máa wà ibi tí wọ́n ti máa pẹ̀rọ máa wà á tún ṣe training fún wọn á tún ṣe clinic fún ẹran wọn màlúù wọn nígbà tí hospital ti yín ẹ̀ lè lọ síbẹ̀ some of our general hospitals ó ti dibi tó ti invent disease because ẹ bá lọ síbẹ̀ tí ẹ bá gbéyàn lọ síbẹ̀ by the time you yourself come back by the time you get home ẹ ti contact a disease láti bẹ̀ wálé but màlúù ni wọ́n fẹ́ create clinic fún yìí you as a human being you don't have access to a healthy hospital or to an hospital to any healthy environment. Move around the Yoruba land and Igbo land. Ẹ wo àwọn general hospitals wa pátápátá. Báwo náà ṣe look like? Báwo ni wọ́n ṣe look like ẹ̀yin èèyàn mi? Ẹ ṣe púpọ̀ mà ẹ̀ka alẹ́mà ìyá mi Josephine Gbàdàmọ́sí ẹ̀ka àbọ̀ sí orí ètò mà. Number 4, the Bank of the North will provide microcredit loans to any Fulani persons who want to venture into processing of dairy products like cheese, milk, butter, etc. Wọ́n yá wọn lówó kò tí tọ́ síbẹ̀ ó ṣe rí owó tí wọ́n fẹ́ yá wọn yìí with 0% interest 0% interest ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ kò sí ètò kàn wọ́n Nigeria has finally been divided. Sure. Number 5. Number 5. Investors will be wooed to open leather factories, meat processing plants, animal feed compounding companies, etc. in all the 19 states of the northern Nigeria. The goal will be to have full employment by 2025. Full employment. In where? Only 19 states of the northern Nigeria. Then, what is their goal? Their goal will be what? To have full employment in 2025. These people have their plans. They have plan A, B, C, D, E, F, G, A to Z. Want to know it's not going to be easy for them to overrun you and take over your land from you. Being a Yoruba man or an Igbo man. But gbogbo resources tẹ́ni wá divert ẹ̀ sọ́dọ̀ wọn. Wọ́n á fi ṣe kíni. Wọ́n á fi create enabling environments. Vision when it possibly in 2025 Nigeria might no longer be in existence. But come 2025, all their people will be fully employed. Gainfully employed. Pẹ̀lú owó yín. And if Nigeria tó bá ṣì wà together even till then, ẹ̀yin máa wà jobless lọ́dọ̀ yín kò sí ètò kan wọ́n. But lọ́dọ̀ tí àwọn èèyàn wọn wà gainfully employed. Why tí wọ́n ṣe make a provision yìí fún àwọn èèyàn tiwa? Why tí wọ́n ṣe ṣáàtì ẹ̀jókòó kẹ̀kọ́ tẹ̀ rò pé why táwọn bíbí ò ṣe make provision fún àwọn èèyàn tiwa tó jẹ́ èèyàn tiwọn? Wọ́n ní make ẹ̀ fún àwọn èèyàn tiyín torí wọ́n tún mọ̀ wípé púpọ̀ nínú àwọn èèyàn yín tó bá ti gbé owó fún wọn ilé ayé wọn ó ti tán. Ẹ̀yin tẹ̀sí tó wá jẹ́ political toggery yìí tẹ̀ pé ní youth in politics yìí èyí náà ni wọ́n tún máa lò láti dojú ìjà kọ àwọn ènìyàn yín
Number 6, all the 90 states of the northern Nigeria will be pledged. We pledge at least 20% of their budgets to education with a view of eliminating the skills and educational gap between the two halves of the country by 2030. Why? Why tó ṣe jẹ́ pé these 90 states only one mention? Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé wọ́n nífẹ̀ẹ́ yín, Nigeria we are one, we are better together. They are telling you, we don't care about you. Who cares about you? Who cares about your betterment? Who cares about your existence? Who cares about your future? Nobody cares about your future. To hell with you and your future. To hell with you and your betterment. We are going to show you that we are advanced, more advanced when it comes to politics, and that's exactly what they're doing. You think you're wise? You think you're educated? Yes, you have these resources, but let's see how it's going to be possible for you to make use of these resources. While we are still together, we will make sure that we destabilize you. We will teach you that lesson that you will never ever forget in a lifetime. Mami Yomi Ademola, one good evening, sir. Baba Odua Ijile Marcus, Ekwetu, Eku Iṣẹ́ takuntakun. Odua mú ìran Yorùbá kúrò lábẹ́ Yorùbá tí ń ta Yorùbá ẹgbẹ́ rẹ̀ lẹ́rú. Àmín, àṣẹ Èdùmàrè. Mi bá mi ẹ̀ pọ̀. Àmì ẹ̀ pọ̀. Ara oko ẹrú tá a wà yín náà la ṣe analyse. Wọ́n sọ wípé across Nigeria we're going to make sure that a clinical education clinical. But they focus on Emma Wo, Boshe so. They don't focus on the whole 19 states alone. No. I mean in general, they won't generalize. They are only focusing on the Fulani genders. The Fulani male and females, the Fulani people, I want to focus attention. You better wake up before it is too late. Number 7. Special boarding schools will be open for who? For Fulani youths. Special boarding schools will be open for Fulani youths, not Hausa youths, not Kwara youths, not Kogi youths, not Ebira youths, not Okun in Kogi youths, not Chief youths, not Nupe youths, but Fulani youths. At these youth scale centers, they will have the option of an academic career, vocational training, or pursuing sports. All 19 other states will fund these centers offering free boarding, lodging and training to these youths. Gbogbo yín o, ẹ̀yin tẹ́ wà ní north, ẹrú ni yín, ẹ̀yin tẹ́ kù. You are our slaves. We are your slave masters. So whether you like it or not, you must fund this vocational center for the Fulanis, the Fulani youths, because we want to educate them so that they can have more power and more advantage over you. Ọmọ Yorùbá,
mo lérò pé gbogbo wa ń rí díẹ̀díẹ̀ why tí a ṣe ń pariwo wípé enough is enough. Our land is what we want. No more, no less. We don't want Nigeria anymore. Now, let's go to number 8. Yamimi Shebelo. Wọ́n ní ẹ̀yin ẹrúsìn Fúlàní jẹgúdújẹrá ọ̀bàyéjẹ́ akọtilẹ́tà ọmọ ọ̀jọ̀gọ́ rí ibi tí ẹ bá ilẹ̀ Yorùbá dé àfi kẹ́ ẹ máa gbógun ti ara pẹ̀lú ìjà ìlaradìran yín ó mà ṣe o. Ó ní àbí ní ìgbà tí àwọn gbójú wọn lọ lórí ìjẹkújẹ wọn kò jù bẹ́ẹ̀ lọ ìyá wa ó tọrọ lẹ́sọ̀. Number 8. Each governor of 19 states in the northern Nigeria will set up a special agricultural directorate to promote the cultivation of crops in which the same Fulanis have traditionally been involved. Only the Fulani shall all the way. This will include neem, groundnut, cotton, millet, sorghum, etc. Now, Pabambariere, the Bank of the North will provide what? 0 interest loan to anyone who wants to venture into commercial farming of this crop by Fulani people. Kí ló tún kù tẹ́ ẹ tún fẹ́ gbọ́? Pabambari ẹ̀ lélẹ́yìí ò ẹ̀yin èèyàn wa. Pabambari ẹ̀ ò lélẹ́yìí. Nigeria's army will plant trees across what? Across the country's northern border. To do what? To effectively demarcate the nation's territory. Meaning they have already divided Nigeria. Finally, ẹ̀yin tí Tinubu, ẹ̀yin tí Ọ̀ṣínbàjò, ẹ̀yin tí kí lórúkọ gọ́vùnà yín lẹ́kọ̀ọ́ Sanwó-Olú, ẹ̀yin tí Ọ̀yọ́ gọ́vùnà ṣe rí ibi tẹ́ bá ilé ayé ara yín láìṣílẹ̀ ayé Yorùbá tẹ́ bàjẹ́ dé. Ẹbọra Òwu, Mr. Monkey Baboon, Mr. Chimpanzee, ibi tó bá lé ayé ara ẹ̀ jẹ́ kì í ṣe lé ayé Yorùbá o tó bàjẹ́ dé lélẹ́yìí. Let me read that again. Kò tẹ̀ tí wọ́n ṣe ordinary workers ni wọ́n máa pè labourer. Nigerian army will do what? They will plant trees across the country's northern border to effectively demarcate the nation's territory. Which means you pay Nigeria has finally been divided. Wọ́n á gbé igi. Ibi tí ẹ bá ti rí igi yìí tí wọ́n bá ti gbé sí kẹ́ mọ̀ pé ilẹ̀ Yorùbá ò débẹ̀ o, ilẹ̀ Fúlàní ni. Ẹ wá ní pé torí pé à ń jà fúnlẹ̀ wa, a fẹ́ gba ilẹ̀ wa, wípé we are terrorists. Àwọn eléyìí ńkọ́? Wọ́n á tún lo Nigerian government gógó ló máa bá wọn gbégi gógó ló bíìlì yìí tó sá wọ́n gbé lọ sí National Assembly tí wọ́n approve. Kí ló tún wá kùn sí ẹ̀yin ọmọ Yorùbá? Ìyá mi Kíkẹ́ lọ́mọ Láfíàjì wọ́n ní ọ̀rọ̀ yìí wá tójú sú mi o. Fúlàní ti wá di ẹ̀rù jẹ̀jẹ̀ sí àwọn ọmọ onílùú lọ́rùn. Nigeria's army will plant trees across the country's northern border
to effectively demarcate the nation's territory. Fellow Fulani, ẹ máa gbọ́ o, fellow Fulanis who arrive from neighboring West African countries, we have to adhere to ECOWAS protocol that governs everyone else, which means all the Fulanis across the whole West African countries will be welcome home. Nigeria will become their permanent home. Their permanent home. So what are we talking about? Ṣé ti wá rí pé Nàìjíríà ti pín? Their plan A was to take over your land, to kill you. But nítorí pé wọ́n rí pé kíní yóò possible, kò easy. They've tried all their best. But the more they try, the more the difficult it becomes. Oh, okay. What do we do? Okay. Let's make sure we educate the Fulanis. Tí time bá gbà wá láti educate wọn to our own taste. Tí Nigeria ò bá tí pín, then we can easily overrun them. But if Nigeria eventually divide or split before then no problem. At least at educate àwọn èèyàn wa resources or at troop sọ́dọ̀ wa. And meanwhile, out of this 19 states, Kwara state that belongs to us is part of it. Kogi state that belongs to us is part of it. Àwọn kan wá la ẹnu wọn sílẹ̀ bí ajá má gèmí jẹ, àwọn wèrè ọ̀run. Wọ́n láwọn ṣe wọ́n Nàìjíríà. Ètò wá dùn mí jù bẹ́ẹ̀ ni pé àwọn kan wà tó jẹ́ SAN, àwọn kan wà tó jẹ́ lawmakers tí wọ́n rí pé what these people are doing is not normal, but yet wọ́n tẹ̀lé wọn bí gọ̀gọ̀lúgọ̀. Ẹ̀yin èèyàn wa, ojú òpó ti wà ń ṣíṣí sílẹ̀ o, because the last point on land lọ́sìn +905367341665 nọ́mbà yẹn nìyẹn lójú agbágbé tẹ́ ẹ bá fẹ́ pè sórí ètò yìí lónìí. Ẹ fẹ́ kí a mọ èròǹgbà ọkàn yín lórí ètò alẹ́ ètò ní. We have only 6 minutes to the end of the program. Then number 10, as from January 2022, January 1, 2022, it will be illegal to allow cattle to roam across the country. Any cow not in a dedicated range will be confiscated and auctioned off. That's not our problem. But ẹ̀yin èèyàn wa, ṣé ti wá rí ohun tí à ń pariwo lé lórí? Finally, wọ́n ti ń show yín what they are meant of. Ìyá mi Medina Ọlákẹ́mi, ẹ ṣeun púpọ̀. Bàbá mi Adédèjì Adétúnjí, wọ́n ní God bless you my good brother for the good job you're doing. Ẹ ṣeun púpọ̀ sir, and you too. Torí láláìsí ẹ̀yin kò lè sí ètò yìí. A bá ń sọ tẹ́ ẹ̀ bá wò wá ń kọ́ kí ló ń tá a fẹ́ ṣe sí. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni torí ẹni tó mọ́ni lójú. Àmọye ẹni tí ò tẹ̀ wo bí tá a wà rárá. A dúpẹ́ pé ẹ̀ ń wò wá, ẹ̀sìn bá wa ṣe ètò yìí. Ẹ pè wá wọlé sórí ètò yìí lónìí. Ẹ ká gbọ́ opinion yín lórí nǹkan tá a sọ̀rọ̀ lé lórí lónìí. +905367341665. Now, nígbà tí ẹ ti gbọ́ gbogbo átíkù yìí, àwa kọ́lákọ́ bá a ṣe rí la ṣe gbé jáde síta. Nigeria Watch òun ló kọ átíkù yìí jáde síta fún wa. Nigeria Watch newspaper. Only there are so many news. Don't come up. Ẹ lè lọ síbẹ̀ kẹ́ ló máa check. Not only this, we have so many news under this.
+905367341665 tá a bá ti rí ìpè then a máa ṣe kíni a máa dágbére lórí ètò yìí wẹ́rẹ́wẹ́rẹ́ lónìí torí pé wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí òun ni ìkan tó ń ṣe kíni ìjẹ́lé títí tí a máa fi bá yín pàdé lọ́la ṣùgbọ́n lọ́la láṣẹ ọlọ́run ọba ẹ máa bọ̀ lórí Facebook page wa ìjìnlẹ̀ media ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ máa follow ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ máa follow ẹ̀yin èèyàn wa ojoojúmọ́ ni wọ́n ń pa wá ẹ jẹ́ ká dìde tó ẹ̀yin èèyàn wa ẹ ronú yín lẹ́ẹ̀mejì o ẹ̀yin tẹ́ ẹ ṣì ń pariwo wọ́n Nàìjíríà ẹ ronú yín lẹ́ẹ̀mejì ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà ní Kwara ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà ní Kogi Kwara ló ti ń kọ mí lóminú jù torí a gbọ́ pé ọ̀dàlẹ̀ ló pọ̀ jù nínú àwọn ọmọ Ìlọrin èmi ò rí bẹ́ẹ̀ o ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ ti sọ̀rọ̀ ayín dẹrú Fúlàní wọ́n ní má fọkọ mi dáàlà ọjọ́ kan báyìí là ń ṣèfẹ́ ẹ dìde ká ẹ jà fún ọjọ́ iwájú yín ọjọ́ ọ̀la yín kẹ́ ẹ má bàa ṣẹrú títí ayérayé kẹ́ ẹ má bàa ṣẹrú ayérayé ẹ̀yin ìgbómìnà ní Kwara ẹ̀yin òsì kí lórúkọ ìlú yìí o ìlú Oyèdépò yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀yin Èkìtì Kwara ẹ dìde Ọ̀fà tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sọ̀rọ̀ ayé di ẹrú ayérayé ẹ tètè yá dìde ẹ̀yin Àjàṣẹ́ Ìpó Èrìnlé ẹ tètè yá dìde o ẹ tètè yá dìde orí tó bá pẹ́ jù kò ní bímọ rí o ọmọ Yorùbá kì í tù kó pọ̀ ṣókí báyìí ní ọbẹ̀ oge adẹ̀rẹ̀ jù báyìí lọ lónìí tó bá di lọ́la lágbára Ọlọ́run Ìjìnlẹ̀ Media lórí Facebook lẹ ti máa bá wa pàdé ṣùgbọ́n títí dìgbà náà ń kọ́ etí wa ò ní kọ àtúbọ̀ ojú wa ò ní kọ àtúnrí o à ń lọ báyìí à ní lọ ìlọ ẹja tí ò dínú bú à ní lọ ìlọ kọ̀ọ̀kan tí ò dé sàlẹ̀ odò àwa la máa dé o ẹ̀ náà la máa dé bá ẹ̀dá tó bá ní a ò ní dé náà ni a ò ní dé bá o orúkọ tèmi kò tí ì yí padà Ejele Marcus apèdè báyìí gbogbo ilẹ̀ Turkey èmi lọ́mọ òrìlẹ́gùn níborí tí hu ọ̀nà ọjà kayọ̀gbọ́ ṣe òrèrè ka ìbò rẹ̀ mọ́ mi lọ́mọ aṣàtúnṣe sùn má bàbí kan jẹ́ ìyá tó bí mi lọ́mọ ọ̀dọ̀ rẹ̀ ọmọ màjọ́ ọ̀bà ọmọ múlà mi jojúṣe yẹ ìpàdé wa ń kọ́ ó di wọ̀ bí ọjọ́rọ̀ ó dàárọ̀ o kásìn láyọ̀ kàdí láyọ̀. Kai, máyì kúò,
ìjìnlẹ̀ ẹ̀fẹ̀ ni mò ń gbọ́ lọ́wọ́ ó ń dùn ó ń dún ó ń kúrìrì ó ń sinmi ìjìnlẹ̀ ẹ̀fẹ̀ may texas may malisi 1820 soka karamidere exen youth nílùú Istanbul orílẹ̀-èdè Turkey la wà ẹ̀ máa gbọ́ wa. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira dé. Òmìnira náà ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró òmìnira dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira dé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀.